Ege ka jo ma pade lori eto awon me gba nka Bibeli ni dede Egba lere to yiwa o emi ti li te to ajoke ade awon me gba nka Bibeli awon me gba nka Bibeli awon me gba nka Bibeli na re eto ya ti mama bara wa sasaro lori oro Olorun lori aye lu jara lasiko yi mo fi asiko ikide de awon me igba patapata nile loko lidale ati dede yin ololufe ide igba kaabo sori eto awon me igba nka Bibeli mo kin o mo kin po o ada fun yin o aro yin lorun e o ni subu danu loruko Jesu Oluwa wa atolugbala wa amen e gbona on ko mode ko baba tan abaroba aroba yen ke yen re baba tan le to ligba kan ri yen laye ati jo ti petipe sen sen ligba yen a ma pe awon me igba o awon ojuna wo to n ta yeye sise lo on kan tun ma dasa kan a ma pe igba n to line n ro lori aso won e la tun yen nu awon me igba ki n se ni yepere lawujo rara odo wa bayi na re igbagbo ti bere lesen lasiko yi asa iwa gbode kan lodo awon me igba na re pe awon me igba nka Bibeli wa le ma ri ba kai na ba ka Bibeli akoko tede Yoruba iya gbowo baba wa ide ti dologbe kan ti la nsun la ya olugbala won baba wa Samuel Ajayi Crowder tun eyin na ri pe ede gba ran fi ko abo ma ba mejiyan o le ba mejiyan eyin na laka iran fi ko bayi pe li atete ko se olorun da orun ohun aye ede gba re yen e gbona ke ba ngwe gba le Ibere igbagbo ti se wa Egbale Ibe ni igbagbo ti bere Awa egbare ni Jesu Dede ina re mo pe awon me igba nre ni Jesu Se ina wa ri lese pe Dede yin de n pe Jesu ki Jesu nge yin Litori awon me igba ko la won wa o awon me igba re li Jesu Jesu re ni wa lojo kojo gbona kalari ya ma la fo shade e je ka bere eto ile gboran eto awon me igba nka Bibeli orun ati mama pade ara wa lore kore lori aye lu jara ibi a ma ka linu Bibeli wa loni iyan ra ri linu we orin Dafidi ori ketali logon ese kini re amo mo fe ro yin wa o e je ka waye kari pa ka dede ori yen kan pata litori a se mama tesiwaju lati ma sasaro linu re amo le esen ese kini re orin ati ma sasaro le ra npe orin Dafidi ori ketali logon ese kini ko wi yìí fi ìbùkún fún olúwa ìwọ ọkàn mi àti dédé ń wà nínú mi fi ìbùkún fún orúkọ rẹ kéèyàn bá ka nínú àtúmọ̀ mi àpé fi ìbùkún fún olúwa ìwọ ọkàn mi àti gbogbo ohun tó wà nínú mi fi ìbùkún fún orúkọ rẹ nímọ́ ẹran pẹ́ ìgbà kò ní sọ gbogbo dédé wà dédé náà dédé rẹ fi ìbùkún fún olúwa ìwọ ọkàn mi àti dédé ń wà nínú mi fi ìbùkún fún orúkọ rẹ mímọ́ káyìn náà bá ṣàkíyèsí ẹsẹ̀ ya kai ẹ̀yin náà rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rago ẹ̀jẹ̀ ká sáré jọ ṣàṣàrò lórí rẹ̀ lè ráńpẹ́ lákọ̀ọ́kọ́ ààrẹ kan lákọ́ náà yọ̀ọ̀ba Dáfídì irú bí a kàyè
na re ma je ka mo lara asiri oba yi olorun pe ni pe ohun ro okunrin iwon won olorun lokan ara asiri re re ri libi ke ba la ka iwe samuel kini ori ketala ese kerinla ibe ro olorun ti pe oba david yi o ko ite ito doba ohun ro ti pe okunrin iwon won olorun lokan wa lara asiri oba yi ohun ra ri kalebi akai ki oba yi se ise oba david ko pase okan re ati dede wa nu re ko pe ti bunku folowa iwo okan mi ati dede wa nu mi oya ebere ebere libai e ma ti bunku fun oruko re mimo se ariwo emi ri ko libe na opo gba ora ni ilu lati ma pa ise okan wa ti dede wa nu wa patapata bi ba ko o le ma mo un ye kan se se bo po uba ne ra wa ne ma da sa pe eleyi ko mo yo kan o eni ko mo yo kan o eni lo ye de mo yo kan ka ba ti ri won se amapa won o de se ejo teni mo yo kan igba mu ran ne papa okan wa ati dede wa nu wa o mo yo kan o ili on se mo yo kan re o le je ntori won ri o tabi won gbo o tabi won la koja on le ma mo yo kan iyan ra wa se gbodo ma te mo won leti yo kan ko mama wi okan re ati dede won wa nu re pe yo kan re pe fi bukun foluwa o yo kan e ku re o fi bukun Oluwa o dede un wa nu wa agbodo ba soro okan wa a pe ko ba odo fi oko re gbogbo gbagba fuku gbogbo re dede ne kan na ba te ti mo bo se nfi bukun oluwa on na ko ni sise kise on ye wa bayen na iyen be mi se ri bi mo se ri o bo se yi se mi o ko mo bi wo se ri o he a gbodo je ki okan wa ati dede un wa nu wa kan mo yo kan o oba david pase tire ise ka ne ko ba se ma pase ka ma te mo won leti yo kan ko ba le wi okan re ati dede un wa nu re ko ba le ba won soro yo kan re o okan mi aye mi oni lo soji ko ba le ma fi bukun foluwa li dede igba ki wo na pe okan re o ati dede un wa nu re o e gba soji o ka ma fi ibukun foluwa li dede igba bi ba ko oni mo pe du nku wa ku le sen ore ka dupe nku okan wa ati dede un wa nu wa e ni se won la koja e ni se won agbo e ni se won ri oba david li ori bokore kan se joko lai mo yo kan yi okan mi ati dede won wa nu mi e dide oya e bere si ni fi bukun oluwa e fi bukun oluwa ati dede yin pata ka e fi bukun fun oluwa lesson ane ma bokan wa ati dede won wa nu wa so ka ma po ya bere si ni dupe ko bere si ni dupe ori kan wa ya ma nko ngo mo boya isoran ti ki o mu wa fun jesu ope ope mo mu wa abowo ofo lo mu wa ra o ope nla ni mo mu wa o ope nla ni mo mu wa ope nla ni mo mu wa o ara mi ki lo ye wa o aya fope ki de ye wa se aya fope e ki lo ye wa o aya fope tori pe oluwa se laye wa po e dupe ore foluwa ope nla anu yi fere si wa o Kilo ye wa
se aya fope ara mi kilo ye wa o aya fope kide ye wa aya fope ori o fe sa lo ye wa se aya fope oluwa se laye wa ko eh eh o seun baba mi loke mo dupe mo yin logo ah mo pa ise okan mi ati dede un wa ninu mi le ni ebere sin ni yan lohun logo e ma dupe e ma dupe e ma dupe eh ni bi akai ada ki dede wa mo ba se ma pa ise okan wa bi ba ko e ni mo yo kan ope sise un ro kan okan mi ati dede un wa nu mi lato ni lo mo pa ise wa nko da laba o e ma fi pupun fun oluwa ni dede igba ba ne ro de ma ri o de ti ri ba ase orun gan loruko Jesu iwo okan mi gbe oluwa ga o gbe oluwa ga iwo okan mi atowa atese atedo ati gbagba dede ne lati run ri mi desale e sa ma yin oluwa abala igbe yin li nese yen yen pe fi bukun fun oruko re mimo tori kiwa mimo un oruko oluwa e labuku baka na re ko laba o kon ba wa pe nkan je mimo ki itumo yen ibi abala yi unra ti ma teso waju lojo omorin ojo re oruko oluwa yi mimo wa emi ko ba ti gba eto yi o ko ba ti ba wa bere ko ba igba Jesu keke bi oluwa atolugba lare iya ma wi tele ni bayi pe Jesu o emi gege bi elese mo to e wa le ni o gba mi o n ko je elese nitori ese yi mo ndanli amo mo je elese nitori pe eniyan re mi oro Olorun de ti fi ye wa pe dede eniyan re ti se kan ti ku na ogo Olorun Jesu Oluwa ise ko gba mi le ni o mo gbagbo pe iwo re omo Olorun yi wa saye lati wa ku ese dede araye o baka ne ro tun jinde fun da lare wa o mo de mo pe esun ne ile wese minu leyin ejere mo ko esu atese sile lato ni lo mo gba e o Jesu mo gba e gege bi oluwa atolugbala mi lato ni lo ma joba lo na ye mi o seun oluwa mo domo Olorun le ni o koruko mi sinu iwe ye o ori ofe ati sin titi dojo gbo mi kelele bayi mo gba loni o amen loruko Jesu ko ba ti gbadura yen bi mo se so yi ki won na ba ti so tele mi ba o ko rire ayo gbalayo ese re yi ti wa mona gbalaye eni ye o ko wa yara tara sasa ko darapo ma won omo Olorun lati ma josin so Olorun lori kore ko ba de tun le ma mo Olorun siwaju ati siwaju si Olorun a di dede wa mu dopin o amen o tita de mama fi pade lori eto awon me gba nka bibeli eje ka ma danu ka bibeli wa fun rara wa edigba yan be wa soye wa ka ma de ka bi eni ka itan lasan eje ka ka pelu ito ni emi mimo ba se ma ma sasaro ninu re ka ma pe emi mimo dari wa o to wa sona fi ye wa o soju emi wa o ko ye wa o omo le soro re o se ina isiran ti o rin ya ma ko lila awon le josin wa yan ka ma pe oro re ringba wa la o oro re nle wo wa so oro re o
ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ lè gbà wá la o. Bá a ṣe máa máa kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ká ń ṣàṣàrò ònú rẹ̀ ká ń kà lóòrèkóòrè, ọ̀rọ̀ rẹ̀ a máa gbà wá là, a máa tọwọ́ àsọ́nà, a máa gbà wá ní dédé ìgbà. Báwo máa rí, ó ti rí bá orúkọ Jésù, àmì. Ẹ má gbàgbé o, ẹ̀gbà alé oore ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀, oore ọ̀làjú pàápàá kò ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ ẹ̀gbà àwa rè ní Jésù, àbí bá àkọ́ bá a wà, àwọn ọmọ ẹ̀gbà rè ní Jésù. Ìyẹn rè mú wa má ka Bíbélì wa lídèdè ìgbà bá a wà. Títí àwọn àmì pàdé lórí ètò àwọn ọmọ ẹ̀gbà ń ka Bíbélì. Èmi ti lítè ìtọ́ àjọkẹ́ àdé. Ire o.